Ẹ̀yin ènìyàn wa, ẹ wo ọ̀rọ̀ tó wà lójú pátákó yìí dáadáa. Bí ẹ bá wò dáadáa, wọ́n ní kó wa jẹ̀pẹ́. Àkànlò èdè ni. Àkànlò èdè yìí àgbàlagbà ni a sábà máa ń lò fún, tàbí ẹni tó jù wá lọ, tàbí ẹni tó wà ní ipò tí ó ju ipò tiwa lọ. A lè lò fún ìjòyè, a lè lò fún ọ̀gá ẹni, a lè lò fún àwọn tó ṣáájú yàn lọ lèèyàn máa ń lò fún ní ọ̀nàkọnà. Ẹ ṣeun o, ẹ ṣeun, a dúpẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Tá bá wá sọ fún èèyàn pé ẹ kó wa jẹ̀pẹ́, kí wá ni ìtumọ̀ kó wa jẹ̀pẹ́? Kí ni ó túmọ̀ sí? Kó wa jẹ̀pẹ́, kí ni ó túmọ̀ sí? Tá bá ní pé ẹ kó wa jẹ̀pẹ́, kí ló túmọ̀ sí? Bí ẹ bá mọ ohun tí ó túmọ̀ sí, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ìdáhùn sí abala ìrísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣeun, a dúpẹ́. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.